ìsinmi, ìsinmi, ìsinmi lẹ́yìn ikú. Kí n lè máa sìn ọ́ tètè pẹ̀lú àwọn ènìyàn rẹ̀. Olúwa, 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 Olúwa wa. Olúwa jẹ́ kí n jogún ìsinmi, ìsinmi, ìsinmi lẹ́yìn ikú. Kí n lè máa sìn ọ́ tètè pẹ̀lú àwọn èèyàn rẹ̀ o. Kí n lè máa sìn ọ́ tètè pẹ̀lú àwọn èèyàn rẹ̀. Father, we thank you. Almighty God, we bless your name. We worship you, Daddy. Thank you, Jesus. Hallelujah. Thank you, Jesus. Thank you, Daddy. Thank you, Almighty God. Thank you, El Shaddai. The beginning and the end. The lily of the valley. The rose of Sharon. The I am that I am. Kasukada keli masaka ili wada ili ehili da kusaka ili makasa kata dabo sekedeli ama waka ili kasuku da kase ili kakusa ili ma eli mata doko saka ga ili ama siki kukuku ili kaka ili da wata de bosekedata ili kahili wadata ili imaka kuku seke gada suhili amaseke taduili maka yeke la dairiba. Father, we thank you. Almighty God will bless your name on behalf of Yoruba nation. We thank you because you are Lord, you change us not. We thank you on behalf of Yoruba nation because you will do what only you can do. We thank you on behalf of everyone that are fighting the battle right there now. From Sunday Igboho down to Koiki, and everyone that are there that love Yoruba land, that love Yoruba nations, that said yes, it is enough, it is time for us to change our way in Yoruba nation. Father, we thank you. Father, we thank you. I also thank you for the life of Yeye Dara Talks. Day and night she's on social media. Just because of Yoruba nation. Father, we thank you for strengthening every one of us. Father, we bless your name. Father, we worship you. We worship you, Daddy. It is by your grace. It is not by our power, Lord, but it is by your grace. Thank you for strengthening every one of us. Thank you for empowering everyone that are fighting the battle right there in Nigeria, in Yoruba land right now. Father, we bless your name. Father, we bless your name because you will do that which only you can do in the land of Yoruba land, and you will give us peace in Yoruba nation. You will give the land of Yoruba peace, divine peace. Father, we thank you. Father, we thank you. Olórí ayé agbé ọ̀gá o. Àyìn ológo olórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá. Olúwa gbé ọ̀gá. Nítorí pé ìwọ lọ́ba, bẹ́ẹ̀ ni o kò yí padà. Nítorí pé gbogbo agbára láyé àti lọ́run ọwọ́ rẹ ló wà. Gbogbo agbára
Jésù lọ́wọ́ rẹ̀ ló wà o. Kò sí lọ́wọ́ oṣó, kò má sí lọ́wọ́ àjẹ́ o rárá. Gbogbo agbára láyé, gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀ ló wà o. Father, we thank you. Olórí ayé àdàgbà má pààrọ̀ ìyá arúgbó ọjọ́. Òpeni tí ń pe ní Ṣọlá. Ọba tó ní ìfẹ́ Yorùbá. Tó gbé Sunday Igboho àti àwọn bẹ́ẹ̀ títí dórí Koiki tó gbé wọn dìde láti ja ìjà yìí sẹ́. Wípé àsìkò ti tó fún wa láti kúrò nínú oko ẹrú. Wípé àsìkò ti tó fún wa láti kúrò nínú oko ẹrú. Nigeria nation will work and it's not going to work. Olúwa gbé ọ̀gá nítorí pé ìmọ̀ rẹ ni àti òye rẹ ni. Adúpẹ́ níbi tó mú wa lọ nílẹ̀ Yorùbá. Adúpẹ́ fún ibi tó mú wa dé lọ́jọ́ òní. Adúpẹ́ fún agbára ńlá èyí tí ó sọ̀kalẹ̀ sí orílẹ̀-èdè Yorùbá. Èyí tí a fi borí ogun gbogbo àwọn Nìjẹ́, àwọn Haúsá, àwọn whatever, àwọn Fúlàní, no matter whom they are. Ẹ̀yin náà ni. Ológun ni Olúwa. Ológun sì ni orúkọ rẹ̀ ń jẹ́. Ó ní ìjà Yorùbá pé kì í ṣe ìjà wa, ó ní tìrẹ ni Olúwa. Ó ní ó sì já ìjà náà, ó fún wa ní ìsinmi nílẹ̀ Yorùbá. Ó ní ó já ìjà ni ó sì dáwọ́ ìtàjẹ̀ sílẹ̀ dúró ní orílẹ̀-èdè Yorùbá. Olúwa ẹ ṣeun. Olúwa ẹ ṣé o. A dúpẹ́ lọ́wọ́ rẹ bàbá mímọ́. Alágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn. Alágbára ńlá lóde ọ̀run. Ẹni mọ̀ ọ́ kò ẹni kò mọ̀ ọ́. Olójú iná. A gbé ọ̀gá bàbá. Ẹ gba ọpẹ́ kí ẹ gbà yín wá. A tún ti dé lọ́jọ́ òní ní ọjọ́ keje fún Yorùbá fún àdúrà tí a gbà fún ilẹ̀ Yorùbá. Èní ní ọjọ́ keje àdúrà ọjọ́ méje èyí tí ó ní kí a gbà fún orílẹ̀-èdè Yorùbá. Èní ní ọjọ́ keje. Olúwa dúpẹ́ nítorí pé ó ṣe ohun ńlá. Nítorí pé ó ṣe ohun ńlá. Nítorí pé ó ru ara rẹ̀ sókè nílẹ̀ Yorùbá. Ó ja ogun náà. Ó fún wa ní ìṣẹ́gun lórí gbogbo ogun tó dìde sí wa ní orílẹ̀-èdè Yorùbá. Olúwa gbé ọ̀gá. Olúwa yìn ọ́ lógo. May your name be forever glorified, O Lord, in the name of Jesus Christ. Amen. Amen. Amen in the name of Jesus. Mo kí gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Yorùbá. Ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin tèmi. Ẹ̀yin tí ẹ ṣe ẹsẹ̀ kan ilé ẹsẹ̀ kan ìta. Ẹ̀yin tí ẹ mọ̀ wípé yes wàhálà yìí ó tó gẹ́. Ẹ̀yin tí ẹ ti mú ọkàn yín lé wípé ohunkóhun tí ó bá máa gbà ló máa gbà, wípé ìtàjẹ̀ sílẹ̀ yìí wípé ó ti tó gẹ́ ní orílẹ̀-èdè Yorùbá. Ẹ ṣé o. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan-an ni. Tẹ́ẹ̀sì ń bá mi pàdé ní orí òkè yìí fún àdúrà ọjọ́ méje yìí tí a fi jìjọ gbà á tán. Òní ní ṣe ọjọ́ keje nínú ọjọ́ méje àdúrà fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ ṣé gan ni. Thank you for coming. Ẹ ṣé mo dúpẹ́ púpọ̀ nítorí pé ẹ sọ wípé kí ló tiẹ̀ ń gbà. There are so many prayers. I don't have to join her. She don't. Thank you. Ẹ nítorí pé ẹ ignore mi. Ibi tá a lọ náà ládé yìí. Òní ní ọjọ́ keje a ó sì gbà á bí àdúrà. A ó gbà á bí àdúrà ni. Nítorí pé a ti rí wípé Ọlọ́run gbọ́ àdúrà wa. A ti rí gbogbo àwọn sign wípé yes pé Ọlọ́run wà nípa tiwa ní orílẹ̀-èdè Yorùbá. Nigeria nation has never worked and it's not gonna work. It's not working. Enough is enough. Ilé ti yá ẹ̀yin ọmọ Yorùbá. Ilé ti yá. Ilé ti yá. Tí a bá ti fi àparí ṣúhàn àlejò, a sọ fún ni wípé ilé tó lọ. Àwọn orílẹ̀-èdè Nàìjíríà ti fi àparí ṣú wọ́n ti fi hàn àwọn ọmọ Yorùbá. Ìyẹn sọ fún wa wípé ilé tó lọ. Ilé ti yá. Ilé ti yá. Jésù á ràn wá lọ́wọ́. A bá wa ṣe láṣẹ pé nítorí pé ogun rẹ̀ ni. Ọlọ́run ó jà. Ó ní wọ́n sì fún wa ní ìṣẹ́gun lórí ogun tó dìde sí orílẹ̀-èdè Yorùbá. A lọ ka Sáàmù ní Psalm 121 tí Ọlọ́run fún wa wípé ká máa kà láti fi gbàdúrà náà. Psalm 121, come with me while I read. We will lift, Yoruba nation, we lift up our eyes unto the Lord. We lift up our eyes unto the hills.
We lift up our eyes unto the one who created us. We lift up our eyes to the one who created Yoruba nation. We lift up our eyes unto the one who created all Yoruba children, all Yoruba indigene. We know that he will rescue us. We lift up our eyes unto the hills. From whence cometh our help? Ó ní níbo ni ìrànlọ́wọ́ wa yóò àti wá. Ìrànlọ́wọ́ wa ó ti ọwọ́ Ọlọ́run wá tí ó dá ọ̀run òun ayé. Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ wa kí ó yẹ̀ ní orílẹ̀-èdè Yorùbá. Àwa sì gbé ojú wa sí òkè sí Ọlọ́run àwọn ọmọ ogun Ísírẹ́lì. Àwa sì gbé ojú wa sí òkè sí Ọlọ́run ọ̀gá ògo. Àwa sì gbé ojú ní àwọn orílẹ̀-èdè Yorùbá. Àwọn ọmọ orílẹ̀-èdè Yorùbá. A sì para wa pọ̀ gẹ́gẹ́ bí kan. A sì fira wa ṣọ̀kan, fira wa ṣe òṣùṣù ọwọ̀. A sì kígbe pé Ọlọ́run ọba tó lè gbà wá. A gbé ojú wa sí òkè sí Ọlọ́run àwọn ọmọ ogun Ísírẹ́lì. Ọba tó gbani, ọba tó ní ìjà náà kì í ṣe tiwa. Ó ní tòun ni ó ní òun ò jà á. Ó sì fún wa ní ìsinmi. Ó sì fún wa ní ìṣẹ́gun ní orílẹ̀-èdè Yorùbá. Come with me, let's go. Psalm 121, we're still on. Verse 2. Our help come from the Lord which made heaven and earth. He will not suffer our foot to be moved. He that keepeth us will not slumber. He that keepeth Yoruba nation will not slumber. Behold, he that keepeth Yoruba nation shall neither slumber nor sleep. The Lord is our keeper in Yoruba land. He is the shade upon our right hand. The sun shall not smite us in Yoruba land in the day nor by night, nor the moon by night. The Lord shall preserve all Yoruba nation. The Lord shall preserve all Yoruba nation. The Lord shall preserve Sunday Igboho. The Lord shall preserve Koiki. The Lord shall preserve everyone that are running back and forth in order to stop the bloodshed in Nigerian and Yoruba nation. In the name of Jesus, Jehovah Lord will fight the battle for us. He will preserve everyone in Yoruba nation. Jehovah Lord will preserve everyone in Yoruba nation. He will give us victory over all the demons. Come with me, let's go. Excuse me. Verse 7, the Lord shall preserve all Yoruba nation from evil, from all evils, from all Fulanis, from the Nigerians, from the Hausas, from the enemies, from our own Yoruba enemies. The Lord will preserve every one of us. Verse 8, the Lord shall preserve our going out and our coming in Yoruba land from this time forth and even forevermore. In the name of Jesus Christ. Ibi tí à ń lọ la dé ní àdúrà sì bẹ̀rẹ̀ náà nìyẹn. A ó gbà bó jẹ́ ẹjọ́ méjìlá fẹ́ gbà máa gbà ẹ jẹ́ àgbà tọkàntọkàn. Bó jẹ́ ẹyọ àdúrà méjìlá fẹ́ gbà ẹ jẹ́ àgbà tọkàntọkàn ká gbà taratara. Nítorí pé ìgbà ara là ń búra. Ìgbà tí a nílò àdúrà nígbà tá a lè gbà nìyí. Kò ń ṣe ìgbà tí àwọn ẹni ẹ̀kan ni. Àwọn Fúlàní kan Fúlàní. Àwọn evil ones yẹn kò ń ṣe ìgbà tó bá bẹ̀rẹ̀ sí ní wọ inú ilé ló ń pa àwọn ọmọ Yorùbá láṣẹ̀ṣẹ̀ fẹ́ gbàdúrà nísìnyí gan-an ni àsìkò àdúrà nísìnyí gan-an ni àsìkò tá a fẹ́ kígbe pé Ọlọ́run ó ní kíyèsí lónìí ni àkókò ìgbàlà wa onílẹ̀ Yorùbá ó kíyèsí lónìí ni àkókò ìgbàlà wa ó kíyèsí o. Lónìí ni lọ́la kọ́ o, kíyèsí lónìí ni àkókò ìgbàlà wa nílẹ̀ Yorùbá o, kíyèsí o, lónìí ni àkókò ìgbàlà wa. A ké pe Ọlọ́run, ọba tó ní agbára láti gbà wá ní orílẹ̀-èdè Yorùbá, ọba tó ní ìjà náà tó ní, wípé kì í ṣe tiwa, wípé òun ò jà, òun sì fún wa ní ìsinmi. A kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé ó wà nípa tiwa ní orílẹ̀-èdè Yorùbá. A kígbe pé Ọlọ́run, a bẹ̀rẹ̀ sí ní yìn lógo nítorí pé tí kò bá sí ní ti Ọlọ́run ni Ọlọ́run ló mọ ibi tí orílẹ̀-èdè Yorùbá ìbá wà lọ́jọ́ òní. Ó yẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní yìn Ọlọ́run, ẹ bẹ̀rẹ̀ sí ní yìn Ọlọ́run, ẹ lẹ́nu yín gbòòrò, ẹ bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, ẹ yìn Ọlọ́run, ẹ yìn Ọlọ́run, ẹ gbé ga nítorí àánú rẹ̀ ni, nítorí pé àánú rẹ̀ tó dúró láéláé lórí orílẹ̀-èdè Yorùbá ni níwọ̀n ìbá ti kó ilẹ̀ Yorùbá lẹ́rú, ogun ayé ìbá ti borí Yorùbá. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní yìn Ọlọ́run. Father, we thank you.
olúwa ẹ ṣeun alágbàwí ẹ̀dá ọba àwọn ọba olúwa àwọn olúwa ayérayé nínú àwọn ọ̀run ọ̀kan ṣoṣo tó kanlẹ̀ tó kan ọ̀run ọ̀kan ṣoṣo kì í lájùlé ọ̀run àjànàkú tí mi gbọ́ kìjikìjikìjikìjikìji ọba ńlá olórúkọ ńlá alágbára ńlá onílé ọlá onílé ọlà alágbàlá àdéwúre agbé ọ̀gá àyìn ológo ọba àwọn ọba olúwa àwọn olúwa agbé ọ̀gá bàbá a fi ọpẹ́ fún ọ a fi ìyìn fún orúkọ mímọ́ rẹ nítorí pé ìwọ lọ́ba nítorí pé ìwọ lọ́lọ́run o kò yí padà lórí orílẹ̀-èdè Yorùbá a tún kó ara wa jọpọ̀ ní wákàtí yìí a yìn Ọlọ́run wa a gbé ọ̀gá Olúwa gba ọpẹ́ wa Olúwa gba ìyìn wa níbi tí ẹ ti mú orílẹ̀-èdè Yorùbá wá níbi tí ẹ mú orílẹ̀-èdè Yorùbá dé lọ́jọ́ òní níbi tí ẹ mú orílẹ̀-èdè Yorùbá lọ Olúwa gbé ọ̀gá ẹ gbàdúrà Olúwa gbé ọ̀gá Olúwa gbé ọ̀gá Olúwa yìn ológo nítorí pé ọwọ́ ọ̀tá ò ní ká wa nítorí pé ogun Fúlàní kò ní borí wa lórílẹ̀‐èdè Yorùbá nítorí pé ogun àwọn ìka ènìyàn àwọn ọ̀tá orílẹ̀‐èdè Yorùbá nítorí pé ogun wọn kò ní borí wa lórílẹ̀‐èdè Yorùbá Olúwa ẹ ṣeun Olúwa ẹ ṣeun Olúwa ẹ ṣeun Olúwa gbé yín ga Olúwa gbé yín ga Olúwa gbé yín ga ìwọ lọ́pẹ́ yẹ o lórílẹ̀‐èdè Yorùbá bàbá ìwọ máa níyìn yẹ o bàmí o ṣé bí wọ́n lógo yẹ o Ọlọ́run ayọ̀ o kò máa sọ́ba bí rẹ̀ rárá kò máa sálágbára bí rẹ̀ o Ọlọ́run ayọ̀ bàbá lọ́lá kò máa ṣẹ̀dá bí rẹ̀ ayakuku sekela daba eli masaku kahilide eli kama yeke sakuta dahili akaye waili makasa wili de makaswilida eke kuku saka yeke madaba swili kadare wakaili dabo seke ilia eli masada ulia kadaye iliaba Olúwa gbé ọ̀gá ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa àmín àmín ní orúkọ Jésù àmín ní orúkọ Jésù àwa gbàdúrà báyìí wípé Olúwa gbogbo àwọn ọ̀tá orílẹ̀-èdè Yorùbá Olúwa fi wọ́n ṣàwàdànù Olúwa fi wọ́n ṣàwàdànù gbogbo àwọn tó ní inú burúkú sí orílẹ̀-èdè Yorùbá gbogbo àwọn tó ní àlàáfíà ò ní jọba ní orílẹ̀-èdè Yorùbá Olúwa fi wọ́n ṣòfò dànù Olúwa fi wọ́n ṣàwàdànù Olúwa dà wọ́n nù bí omi ẹ̀mí mímọ́ dà wọ́n sọnù Olúwa dà wọ́n sọnù Olúwa dà wọ́n sọnù Olúwa dà ọkọ̀ wọn sọnù gbogbo àwọn tó kóra wọn jọpọ̀ tí wọ́n ní orílẹ̀-èdè Yorùbá ò ní ní ìsinmi tí wọ́n ní àlàáfíà kò ní jọba ní orílẹ̀-èdè Yorùbá tí wọ́n ní orílẹ̀-èdè Yorùbá ò ní túbà kò ní túṣẹ́ ẹ̀mí mímọ́ Olúwa dà ọkọ̀ wọn sọnù Olúwa dà wọ́n sọnù Olúwa fi iná tú wọn ká Olúwa fi àrá tú wọn ká ẹ gbàdúrà ní èèyàn mi ẹ gbàdúrà ẹ lánàá ẹ gbà ní àsìkò eré kọ́lá wà yìí ẹ gbàdúrà ẹ̀yin èèyàn mi náà lórí online ẹ bá mi gbàdúrà yìí gbogbo àwọn ènìyàn sẹ́ gbogbo àwọn ọ̀tá orílẹ̀-èdè Yorùbá tó ní orílẹ̀-èdè Yorùbá ò ní ní ìsinmi tó ní orílẹ̀-èdè Yorùbá wípé kò ní túbà kò ní túṣẹ́ Olúwa dà ọkọ̀ wọn sọnù Olúwa dà wọ́n sọnù Olúwa dà wọ́n sọnù Olúwa fi wọ́n ṣòfò dànù Olúwa fi wọ́n ṣàwàdànù Olúwa dà wọ́n sọnù Olúwa dà ọkọ̀ wọn sọnù gbogbo àwọn ọ̀tá orílẹ̀-èdè Yorùbá gbogbo àwọn tó ní orílẹ̀-èdè Yorùbá ò ní ní ìsinmi gbogbo àwọn tó ní orílẹ̀-èdè Yorùbá ò ní túbà wípé orílẹ̀-èdè Yorùbá ò ní túṣẹ́ Olúwa dà wọ́n sọnù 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 ẹ̀mí mímọ́ dà wọ́n sọnù Olúwa bá ìmọ̀ wọn jẹ́ ní orúkọ Jésù Kristi Olúwa sí olùgbàlà wa àmín àmín ní orúkọ Jésù ayérayé o Ọlọ́run ìmọ́lẹ̀ ó yá ẹ gbé Bíbélì yín ẹ gbé